lọ́wọ́lọ́wọ́ báyìí ọmọ yín olóyè Sunday Igboho lẹ́yìn tí ìjọba ti túkùn lọ́rùn Sunday Igboho wá bọ́ta ó ní ti Tinubu lòun ó ṣe, ó ní ẹni tó bá jẹ́ ọ̀tá Yorùbá ni ò ní ti Tinubu lẹ́yìn. Ó ní ó wá bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi ọ̀rọ̀ pàápàá tako àwọn tí bá ń ṣàtìlẹ́yìn fún bíi Àtíkù ní Òbí ni o. Ó ní Tinubu ni lọ́wọ́ báyìí ẹ ń bá fẹ́ràn òun o, ẹ ń bá sì fẹ́ràn ìran Yorùbá tọkàntọkàn Tinubu ni ó ṣe. Èyí sì fẹ́ràn Yorùbá tọkàntọkàn. Ṣémi bẹ́ẹ̀ ni ọmọ bẹ́ẹ̀ ìdí rèé tá a ṣe wò pé ṣébi tí torí Sunday Igboho lọ ọ̀rọ̀ lẹ́yìn náà lọ. Yorùbá jẹ mí lógún kọjá ibi tó ń sọ yẹn lọ. ọmọ ọdún mọ́kàndínlógún 19 ni mo meet Awólọ́wọ̀. ní tí bàbá Awólọ́wọ̀ sì wàá sọ ní bá ṣe ré ìpè Aolẹ̀ nílé bàbá Aláyàndé. n tó mú mi súnmọ́ bàbá wa Aláàfin Adéyẹmí kò jù bá ń lọ. wọ́n sì láàjẹ Kakanfò. gbogbo ẹ̀ náà ló mú mi ṣe gbogbo ohun tí mò ń ṣe. Awólọ́wọ̀ nítorí Afẹ́nifẹ́re. gbogbo ohun tí mò ń tún ṣe náà lórí pé ká lè ré ìpè Kakanfò. àti bá débì kan tó jẹ́ pé àwọn kan ń ṣe lọ́wọ́ báyìí ohun wọn wọ́n sì mú wọn lóhùn. ẹ lọ bèèrè lọ́wọ́ Balógun Akin Ọ̀ṣuntókun yóò sọ gbogbo ohun tá a ti ṣe pé ká ré ìpè yẹn. ìpè Aolẹ̀ ní ń jà o. ẹ̀yin tí a bá sì ní òsì Ọ̀yọ́ empire mọ́ ọ̀dà ìlú mẹ́ta òun ni Jésù òun ló gbé ṣépè. mo ti dé Israel lẹ́ẹ̀mẹ́rin tọ́lọ́run yọ̀ǹda fún mi. tí n bá sì lè lọ màá tún fẹ́ lọ. ìlú mẹ́ta Chorazin, Bethsaida and Capernaum òun ni Jésù ló fi gé. ó ní kò ní sí, ó ní nítorí bẹ́ẹ̀ ṣe inúnibíni sí ọ̀rọ̀ àti tí mo gbé wá. ó ní kò ní sẹ́ni tí ó gbé inú yín títí mọ́ láí, títí di òní tí mò ń sọ̀rọ̀ yìí. kò sẹ́ni tí ń gbé Chorazin, kò sẹ́ni tí ń gbé Bethsaida, kò sì sẹ́ni tí ń gbé Capernaum. tí wọ́n bá dé Capernaum ó rí wọ́n kọ̀ọ̀kan sílẹ̀ Capernaum the city of David. wọ́n sọ pé ibí ni ìyá Pétérù ló gbé, ibí ni ara rẹ̀ ò ti yá, ibí ni Jésù. òkúta lásán lẹ́ẹ̀kan mọ́ wò àti sínágọ́gù kan tó ti wó. bẹ́ẹ̀ bá tẹ̀ wá dé Capernaum tẹ́ ẹ̀ bá ṣọ́ra ẹ rí. ọmọ tí ìwà sọ Chorazin wáì tí wọn fi lè gbé bẹ́ẹ̀ mọ́ torí Jésù ló pàṣẹ. èpè Aolẹ̀ ẹ tí ì rí abẹ́ ẹ ti rí. ọmọ ntálẹ̀ Aolẹ̀ sọ gbogbo èpè rẹ̀ tún lọ tún kà. àwọn mọ̀ pé ń ṣe mọ́ wa lára títí dọ̀la. ó lẹ́nu wa ò ní kò sẹ́nu wa kò. ó ní wọ́n mọ̀ ọ̀rọ̀ wa ń ṣẹ́ ni. ó láwọn tí wọ́n jẹ́ ẹrú fún wa ni wọ́n mọ̀ darí wa. ṣé kò rí bẹ́ẹ̀? ó ní wọ́n ó gbalé wa, wọ́n ó gba ọ̀nà wa, wọ́n sì mọ̀ tà wá. ó ní wọ́n sì wọ́n pa wá ń pakúpa. gbogbo ohun tí Aolẹ̀ sọnù ṣó ń ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀? èpè kan tún bẹ o. èpè Adéyẹmí kejì ní 1955 mistake tí Yorùbá ṣe 1955 tó bá tún wù yẹn tún ṣe o. ńgbẹ Adéyẹmí kejì tí wọ́n ó lé bàbá lọ. ẹ máa ń sọ pé bàbá wa Àtàndá Ọláyíwọlá Ọláyíwọlá Àtàndá ọmọ alówó lódù bí ìyèrè ọ̀run rẹ̀ rí o. tábà lòun làkọ́bí Adéníran kì í ṣe bẹ́ẹ̀ o. àkọ́bí Adéníran Adébáyọ̀ ní jẹ́ ọba lọ. àkọ́bí bàbá wa Awólọ́wọ̀ Ṣẹ́gun ọba lọ. àkọ́bí bàbá wa Adérẹ̀mí Adédàpọ̀ ọba lọ. àkọ́bí bàbá wa ẹsẹ̀ Akíntọ́lá náà ọba lọ. èpè kan tún nù tá à ń wá ojútùú rẹ̀ tá à tí ì rí. ọ̀rọ̀ Yorùbá jẹ mí lógún, ó sì yé mi dáadáa. gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí ẹnu wa ò ní kò. àwọn tí ó mọ búyàn àwọn tí ó mọ ìgbà kan Ìgbòho nìkan ló lè ṣe o, Ìgbòho nìkan ló lè ṣe o, kinní kan o tí wọ́n fi jàre Ọ̀nà Kakanfò, kinní kan o, Ọ̀nà Kakanfò kò kájú ẹ o. ààrẹ Ọ̀nà Kakanfò ní ẹ sọ fún àwọn gómìnà yín kí wọ́n ṣígun fún mi. ṣáwọn gómìnà ń ṣígun fún un? wọ́n ń kó àdá, wọ́n ń kó bọn, wọ́n ń kó gbẹ̀lémìyẹ́ tí a là lọ́wọ́, wọn ò kó fáwa. nígbà Ìgbòho náà jáde ní ìsìn ó ní
tí Tinubu bá ṣígun fóun nìkan, ó tiẹ̀ sọ níbì kan, ó ní tágbára wọn ò ká ló ń lọ dáwọ́lé. tó bá sì á sọ ní ìsìn pé Tinubu nìkan ni ẹbí Yorùbá ni, bí Yorùbá ṣe é ṣe nù. bọ́rọ̀ wa ṣe rí nù. tí n bá ní Ògúndé ó padà yóò máa sọ pé Yorùbá ponú, ṣé mo purọ́ báyìí nìyẹn? ṣé orí wọn ti yọ nù ìgbèkùn, ó sì dúpẹ́ lọ́wọ́ ẹni tó yọ òun. so kí wàá ní ti kọ̀kẹ́ni kankan, ní tí ń bẹ láàrin rẹ̀ àtọlọ́run rẹ̀ àtẹni tó yọ òun ló sọ òun. bọ́wá sì wò kọ́ ṣe pé èpè ń bẹ ni ti Aólẹ̀ àìyanjú ẹ̀, Aláàfin Adéyẹmí kejì àìyanjú ẹ̀. ibi ẹ bá ṣẹ́ra yín lépèdé ká máa wo ibi tílẹ̀ Yorùbá òde.